Mommy, Daddy, I knew near the bofu. Mommy, Daddy, I knew near the and told the bofu to the one in here. O to Tishele. So we man shake. O Tishele, I knew ni. Emi na ni yare mbo wo mi. A gbu pe yin rorun labade, awon oniyan lara. Antale, antale. Ni badon ni, ni jabu ni, osogbo ni, ondo ni. Oya to ba tun fe lo ilu Oyinbo a wa nbe. Wa rira. Toki lo fe bi ni, wa ba wa nbe. Cairo ni, wa ba wa nbe. Mbo lo fe le si, mbo lo fe le si toni si. Gbo o. Kini ko le mi ma so fun e o. Morale ijoba fo le ko sinu ti wa tori gbogbo le wa patapata ni si ofo ti ijoba fo tete bayi awo nse fowo na a ngbayo to ba ra le leko won ni fun e lakure possible ibi to ba ti ra to so wo e si o kere ju ariru e samu 50,000 ani morale parale un to ba ti fi bere lo ma fi pari e to ba ti wa deposit e gbogbo na la so pe gbogbo obi ti isura wa ba wa lopo wa ma nwa to ba ti deposit fun ko ibe le won ma sanwo si o landlady landlord won ta gbogbo aye mo le ni won ni so fun yin wa ma keru ta udo sade mo da ma sa si a ju pe e ni rorun lo ba de mama re mo lo soro e foko bale awon eleyo se fowo na won le gba yin to ba so pe ha le ma ba temi idowu ba ni bi le ma ba ma bo wa ra ti e ile wa ile wa to ba ra ogun ti e ogun tawon omo eleyin ola a ju pe e iya re mbo dake ogbodo ni le lori iye ogbodo wo e wa seko ka won ore ma fese gba ma bo a ju pe e